You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lífẹ́lí in Ibadan, the anchorage of Aloore Radio. Adio. Bàbá, ẹ kú kalẹ̀. Wá wo nǹkan. Ó rí pé àtòkèrè ló làákàyè tí wọ́n ń wo sàkún nǹkan. Ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú, níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú Awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti. Gèrè láago mẹ́rin lù láti rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ ẹ̀ṣọ́ aláàbò tó péye lópòpónà Ìbàdàn sílùú Ìjẹ̀bú Òde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. Gómìnà Mákindé dáwọ́ ìdùnnú pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Lánìkẹ́ Adéyẹmọ. Bákan náà ni ó tún gbóríyìn fún látàrí akitiyan rẹ̀ láti wàgbó dẹ́kun fún ìtànkálẹ̀ àrùn kòrónà. Ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìwọ́de ẹ̀fòpin sí ikọ̀ SARS tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ ti ké sí àwọn ọlọ́pàá àti agbẹjọ́rò láti fojú hàn níwájú ìgbìmọ̀ náà látàrí ikú òǹtajà kan. Iléeṣẹ́ ọlọ́pàá fi ọlọ́pàá tó tó 17,500 ṣọwọ́ sí ìpínlẹ̀ Rivers. Nílẹ̀ òkèrè, ilẹ̀ Chicago ṣàfihàn fọ́nrán bí wọ́n ti ṣe ikú pa ọmọdékùnrin ẹni ọdún 13 kan. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Ngozi Ọ̀nàdẹ́kọ̀ ti ṣe ìmúdánilójú wípé àwọn ikọ̀ ń ṣe iṣẹ́ takuntakun lórí ẹ̀ṣọ́ ìdáàbòbò tó péye lópòpónà másọ̀sẹ̀ tó lọ láti ìlú Ìbàdàn sí ìlú Ìjẹ̀bú Òde kí àwọn olùgbé àti ará ìlú lè máa bá ọrọ̀ ajé wọn lọ láìsí ìbẹ̀rùbojo. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ àwọn agbófinró fi léde DSP Adéwálé Òṣìfẹ̀sọ ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní agbègbè Ìdí Àyùnrẹ́ ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn ni ó ti mú un wá sí etí ìgbọ́ àwọn agbófinró. Ó sì tún sọ yàyà pé ikọ̀ àwọn agbófinró ti ń gbé ìgbésẹ̀ láti ṣe àfọ̀mọ́ àwọn inú igbó láti dẹ́kun ìwà abi tó gbòde kan ọ̀hún àti láti gba àwọn tí wọ́n jí gbé lọ lọ́wọ́ àwọn ajínigbé wọn. Arábìnrin Ọ̀nàdẹ́kọ̀ tún sọ sí di mímọ̀ pé àwọn irinṣẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò ni wọ́n ti ṣàgbékalẹ̀ rẹ̀ láti ran àwọn elétò ààbò lọ́wọ́ nípìnlẹ̀ yìí kí àwọn mùsùlùmí òdodo lè gbádùn àsìkò Ramadan láìsí gbọ́nmisí omi òtó. Nígbà tí ó tún wá rọ àwọn olùgbé láti tẹ̀síwájú nínú fífi ìròyìn àwọn ajínigbé tó àwọn agbófinró létí láti ṣiṣẹ́ wọn bí ó ti tó àti bó ti yẹ. Ní báyìí ná, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti yà àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. Igbákejì aláṣẹ lórí ètò ìṣèjọba fún gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹni ọ̀wọ̀ Ìdòwú Ògèdèǹgbé ti sọ di mímọ̀ ní gbàgede tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ti wáyé ní yàrá àpérò tó wà nílé iṣẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni ọ̀wọ̀ Ògèdèǹgbé tẹnumọ́ wípé àwọn tí ó bá kẹsẹ̀ járí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni yóò ní àǹfààní sí ẹ̀kọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Togo. Ẹni ọ̀wọ̀ Ògèdèǹgbé tún ṣe lálàyé wípé ìhùwàsí àti ìṣe àwọn akẹ́kọ̀ọ́ náà yóò mú àyípadà rere bá ètò ìṣúná ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti gbóríyìn fún ẹni tí í ṣe obìnrin àkọ́kọ́ igbákejì ọ̀gá àgbà fásitì ilẹ̀ Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Ọlánìkẹ́ Kúdírát Adéyẹmọ fún àtìlẹ́yìn tí ó ṣe fún ìpínlẹ̀ yìí láti wàgbó dẹ́kun láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àrùn kòrónà ti ṣẹ́yọ. Gómìnà Mákindé sọ yìí di mímọ̀ níbi ayẹyẹ bọ́lá fún ẹni ọ̀hún èyí tí ó wáyé tí ẹbí ọ̀rẹ́ àti àwòjúlùmọ̀ ṣètò rẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Lánìkẹ́ tí ó wáyé ní ilé ìgbafẹ́ Ìlàjì tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀nàrà lágbègbè Àkànrán gẹ́gẹ́ bí ó ti ṣe parí sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀
gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà fásitì ìlú Ìbàdàn. Gómìnà náà ẹni tí kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ṣojú fún sọ di mímọ̀ pé akitiyan àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí ní ilé ẹ̀kọ́ fásitì wa ni kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn pàápàá jùlọ lákòókò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fojú winá ìtànkálẹ̀ àrùn kòrónà nílẹ̀ yìí tí ọba òkè sì fún ọ̀jọ̀gbọ́n Adéníkẹ́ ní ọgbọ́n àtinúdá láti wàgbódẹ́kun fún ìtànkálẹ̀ ọ̀hún nípínlẹ̀ yìí. Ó tún sọ síwájú pé ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin ìjọba àti ilé ẹ̀kọ́ fásitì náà ṣàfihàn pé ìdàgbàsókè àyíká tòun ti agbègbè wa ni ó dá lórí ìbádọ́rẹ̀ẹ́ tí ó wà láàrin àwọn tí ọ̀rọ̀ gbèrú èyí tí ó lè wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí orílẹ̀-èdè yìí kojú rẹ̀. Gómìnà wa ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Láníkẹ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó dáńtọ́ tí ó yẹ kí àwọn ọ̀dọ́mọbìnrin láwùjọ máa tọpa ẹsẹ̀ wọn ìgbé ayé rẹ̀. Alága níbi ètò náà Àgágun Abdullahi Muraina nínú ọ̀rọ̀ tirẹ̀ ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Láníkẹ́ Adéyẹmọ gẹ́gẹ́ bí ẹni tí ó wá láti ìlú Ìsẹ́yìn tí ó sì jẹ́ obìnrin tí ó kún fún ìmọ̀ ọgbọ́n tí ó sì fẹ́ràn láti máa ṣe kóríyá fún àwọn ọ̀dọ́ láti jẹ́ kí àwọn náà jẹ́ èèyàn pàtàkì nínú ẹ̀kọ́ tí wọ́n bá yàn láàyò láwùjọ. Ọ̀gágun Muraina tún sọ síwájú pé gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Láníkẹ́ ti jẹ́ obìnrin àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó wà nínú ẹgbẹ́ ọ̀jìnì nípa ìmọ̀ sáyẹ́ǹsì ṣàtọ́nà rẹ̀ pé dídùn lọ́sàn orílẹ̀‐èdè yìí yóò sọ níkẹyìn. Igbákejì ọ̀gá àgbà fásitì ìmọ̀ ẹ̀rọ nílùú Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Sàlámì nínú ọ̀rọ̀ ìmọrírì tirẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Láníkẹ́ fún ipa mánigbàgbé tí ó kó láti pa gbogbo ìdíwọ́ tì kí ó sì tàtàyọ gẹ́gẹ́ bí obìnrin nínú iṣẹ́ tí ó yàn láàyò. Nígbà tí ó fèsì sí ìmọrírì lọ́kọ̀ọ̀jọ̀kan aláyẹyẹ ọjọ́ náà ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ Adéyẹmọ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹbí àti àwọn afẹ́nifẹ́re rẹ̀ fún ìmọrírì tí wọ́n ṣe fún òun wípé kàkà kí òun sọ pé òun ti yan yọ òun sì ní ìgbàgbọ́ pé òun sì ní àwọn odò tó kù láti fò kọjá. Kò ṣàmọrírì gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àǹfààní tí ó fún òun láti ṣiṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ lásìkò tí àjàkálẹ̀ àrùn kòrónà tó gbilẹ̀ kan. Nínú ìròyìn mìíràn ìgbìmọ̀ tó gbẹ́jọ́ awuyewuye tí ó ṣúyọ lẹ́yìn ìwọ́de ẹ̀fòpin sí ikọ̀ SARS ti ké sí àwọn agbófinró tó rí sí ọ̀rọ̀ oníṣòwò kan nílùú Ìbàdàn tí í ṣe Kẹ́hìndé Ọmọ́tọ̀ṣọ́ ẹni tí ẹ̀mí jábọ́ lára rẹ̀ ní àgọ́ àwọn agbófinró ní oṣù kejì ọdún tí ó kọjá. Eléyìí wáyé lẹ́yìn tí àwọn agbófinró mú lọ sí àgọ́ wọn ní Ìyágànkú nílùú Ìbàdàn lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọmọ arákùnrin náà. Àwọn ìgbìmọ̀ náà ti wá paláṣẹ fún iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ilé ìwòsàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣàwárí ara òkú Ọmọ́tọ̀ṣọ́ tó wà lákàtà wọn ní ilé ìgbókùsí tó wà ní ọsibítù tó wà ní Ring Road gẹ́gẹ́ bí àwọn agbófinró ṣe ṣàlàyé nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni agbẹjọ́rò tí orúkọ rẹ̀ jẹyọ lára ìwé àtẹ̀ránṣẹ́ náà ni wọ́n ti ránṣẹ́ sí láti wá wí tẹnu rẹ̀ níwájú ìgbìmọ̀ náà. Ó ṣàlàyé iṣẹ́ tí ẹbí náà ó ṣe lálàyé ẹni tí ó jẹ́rìí gbẹ̀bí náà pé wọ́n mú olùpẹ̀jọ́ náà òun àti ẹ̀mọ̀lẹ́bí rẹ̀ Jẹ̀lílì Rasaki àti Sekinat Yusuf. Àwọn olùjẹ́rìí náà ni wọ́n sọ tẹnu wọn pẹ̀lú ìdánilójú pé Idris Tóyèṣe Ọ̀wọ́adé ẹni tí ó wà láti iléeṣẹ́ agbẹjọ́rò Afẹ́ Babalọ́lá tí Rasak ṣe lálàyé fún àwọn ìgbìmọ̀ náà wípé àwọn agbèfọ́ba láti iléeṣẹ́ tó rí sí ọ̀ràn ní Ìyágànkú sọ wípé àwọn wá arákùnrin Kàbírù wọ́n fi ẹ̀wọ̀n dè lọ́wọ́ pẹ̀lú olóògbé Ọmọ́tọ̀ṣọ́ gẹ́gẹ́ bí àwọn ọkùnrin tó wà nílé nígbà náà. Wọ́n ní ọgbà wọn ni wọ́n sì gbé wọn lọ sí ilé ọlọ́pàá àgọ́ ọlọ́pàá tó wà ní Agúgù lẹ́yìn èyí tí wọ́n gbé wọn lọ sí Ìyágànkú níbi tí wọ́n wà títí agogo kan kọjá ìṣẹ́jú 15 láìsọ ẹ̀sùn tí wọ́n ṣe títí olóògbé náà fi jáde láyé. Ní báyìí náà iléeṣẹ́ ọlọ́pàá ti kó àwọn ọmọ ọlọ́pàá tó tó 17,000 ààbò láti pèsè ààbò ṣáájú nígbà àtìlẹ́yìn ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé ní ìpínlẹ̀ Rivers lọ́la òde òní. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Nnamdi Ọmọní ló sọ èyí di mímọ̀ pé àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá yìí yóò ṣàtìlẹ́yìn fún àwọn ikọ̀ ọmọ ológun yòókù láti jẹ́ kí ètò ìdìbò náà kẹsẹ̀ járí. Gẹ́gẹ́ bí ó ti wí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Ebuka Friday tí ó tún jẹ́ alága àjọ sí àjọ fún ètò ìdìbò náà àjọsájọ fún ètò ìdìbò náà ti fi òfin de àwọn èèkàn àti àwọn olóṣèlú láti lọ sí ibùdó ìdìbò pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn.
ọ̀gbẹ́ni ọmọní sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá yóò ti gbogbo ẹnu ìloro tí ó wọlé àti èyí tí ó jáde sí ìpínlẹ̀ náà ní láti bẹ̀rẹ̀ sí wọ́n gbé tì ní aago 12 òru ọjọ́ ẹtì títí di ìgbà tí ìbò yóò fi parí. nílẹ̀ òkèrè àwọn aláṣẹ nílẹ̀ Chicago ti ṣàfihàn àwòrán gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ bí ọlọ́pàá ilẹ̀ náà ti ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 13 kan tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Latin gẹ́gẹ́ bí adarí ilẹ̀ náà tí ó jẹ́ ìlú kẹta tí ó tóbi jùlọ lórílẹ̀-èdè náà tí ṣe ń béèrè fún sùúrù láti ọ̀dọ̀ àwọn ará ìlú tí wọ́n fi ẹ̀hónú hàn. àwòrán náà tí ó ṣàfihàn bí ọmọdékùnrin náà Adam Toledo ṣe sá fún àwọn ọlọ́pàá ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tí a wà yìí tí ìbọn sì bá nígbà àyà bí ó ṣe na ọwọ́ rẹ̀ sókè. àwọn ẹlẹ́sùn rẹ̀ sì fi ẹ̀sùn kàn pé ó di ìhámọ́ra àmọ́ tí kò sí àpẹẹrẹ kankan pé ohun ìjà olóró kankan wà lọ́wọ́ rẹ̀ nínú àwòrán tí wọ́n fi léde náà. inú fu àyàfu wà lórí ẹlẹ́yàmẹ̀yà lórílẹ̀‐èdè Amẹ́ríkà pàápàá jùlọ nílùú Minneapolis gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ ọmọkùnrin George Floyd ti bẹ̀rẹ̀ ní ìlú náà. nínú ìpàdé ìròyìn ayélujára tí wọ́n fi léde ṣàfihàn rẹ̀ pé àwọn ará ìlú nílò láti gba sùúrù láàyè ní agbègbè náà. kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ ẹ̀ṣọ́ aláàbò tó péye lópòpónà Ìbàdàn sílùú Ìjẹ̀bú Òde. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. gómìnà Mákindé dáwọ́ ìdùnnú pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Lánìkẹ́ Adéyẹmọ bákan náà ni ó tún gbóríyìn fún látàrí akitiyan rẹ̀ láti wá gbùdẹ́kùn fún ìtànkálẹ̀ àrùn kòrónà. bákan náà láti mú wá fún yín wípé ìgbìmọ̀ tó gbẹ́yọ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ẹ̀fòpin sí ìwọ́de ikọ̀ SARS ké sí àwọn ọlọ́pàá àti agbẹjọ́rò láti fojú hàn níwájú ìgbìmọ̀ náà látàrí ikú òǹtajà kan. bákan náà iléeṣẹ́ ọlọ́pàá fi ọlọ́pàá tí ó tó 17,000 ààbọ̀ ṣọwọ́ sí ìpínlẹ̀ Rivers. nílẹ̀ òkèrè àmúwá fún wa wípé ilẹ̀ Chicago ṣàfihàn fọ́nrán bí wọ́n ti ṣe ṣekú pa ọ̀dọ́mọdékùnrin ẹni ọdún 13 kan lórílẹ̀‐èdè náà. ìròyìn àgbáyé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ pàdé wa ní ọjọ́ ajé fún ọ̀kọ̀jọ̀kan ìròyìn wa. títí dìgbà náà a kí wa pé ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀. bákan náà láti kí àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin pé a kú òǹgbẹ ẹbí wa yóò rẹ̀yìn oṣù. ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa. orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. ẹ kú ìkàlẹ̀. Aloore Radio from Ibadan to the world. gbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. mo rí bẹ́ẹ̀ bàbá sẹ́yìn ọ̀gbọ́n tí ń lọ ń gbòòrò ni wọ́n ní ìṣèjọba tí ń bẹ lóde báyìí audio government ni wọ́n ń pè. èwo lẹ̀ ń pè báwọn. ìjọba tí ń fẹnu yàrá sọ́bẹ̀. àdìo ní bí mo ti wí fún wọn pé kó yé mọ́ pẹ̀lú ọ̀bọ̀já wúrà ṣé nǹkan tá a fojú rí ni àbí n tó farasin. ọ̀nà mọ́níyà àjàyè títí tó fi dé sẹ́yìn iṣẹ́ ti fẹ́ parí ńbẹ̀. ọ̀nà olóko mẹ́rin tó yọ kùlùlù láàrin ìlú Ṣakí ọ̀gbọ̀rọ̀ títí tó fi dé Ìgbòho tí ò ti ṣe é rìn mọ́ látọjọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ sì ni ọ̀ndàjì l'Ògbómọ̀ṣọ́. iṣẹ́ sì ń lọ lọ́wọ́ báyìí lórí ètò ìlera tó múnádóko jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ sì làwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò láláṣẹ mọ́ kí wọ́n tó rẹ́tọ̀ wọn gbà. bàbá gbogbo ń tẹ́ ẹ sọ yóò tọ́ ni kò sí rọ́ńbẹ́ àmọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́ọ́rọ́ pọ̀ kò dónú ẹ sì mọ̀ pé eégún tó bá rorò làwa kó bí ìbọn lẹ̀. àdìo àti gbọ́njù bẹ́ẹ̀ lọ́nkìnlẹ̀ Ọ̀yọ́ eégún tó bá ṣoore fún wa báyìí làwa ń kó bí ìbọn. ẹ kú àgbà bàbá. kò ní í dalẹ̀ ìmọ̀ tú ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní kò ní í dalẹ̀. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. This is Aloore Radio transmitting from Ibadan. Aloore Radio from Ibadan to the world. Good afternoon and welcome to Aloore Radio on the World News. Transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan. I am Aboyede Ojo. First, the highlights. Oyo Police launches massive security operation on Ibadan-Ijebu Ode Road. Oyo State Government conducts final interview to select 100 candidates for Nigeria Sao Tome Scholarship.
Makinde celebrates Professor Olanike Adeyemo, hails her at curtailing COVID-19 spread. Oyo panel of inquiry summons police officers, lawyer over trader's death. And police deploys 17,500 personnel for Rivers local government poll. And on the foreign scene, Chicago releases video of police shooting 13-year-old dead. Now the news in full. Oyo State Commissioner of Police Ngozi Onodeko has reaffirmed the command's commitment towards ensuring that commuters plying the command's axis of Ibadan-Ijebu-Ode Road, residents and the good people of the state go about their daily activities without any fear of molestation or harassment. In a statement signed by the state police image maker, DSP Adewale Oshifeso, the police commissioner said the command has been briefed about the kidnap incident that were being experienced at Idianyure axis of Oluyole local government area in Ibadan, stating that the command has embarked on a tactical sweep of the forest to destabilize criminal operations, establish police presence, rescue abductees, and apprehend the abductors. Onodeko stated the security apparatus had been deployed to enhance the already existing security architecture in the state to enable Muslim faithful enjoy a crime-free Ramadan period, while enjoining residents not to relent in sharing credible and timely information with the police for effective discharge of their duties. Oyo State Government yesterday conducted the final interview to select 100 candidates for Nigeria's Sao Tome Scholarship Scheme. The Executive Assistant Administration to Governor Seyi Makinde of Oyo State, Reverend Idowu Ogedengbe, disclosed these at the venue of the interview for applicants held at the Head of Service Conference Room, Oyo State Government Secretariat, Agodi, Ibadan. Ogedengbe maintained that those that will finally benefit from the scholarship scheme will be indigent students and those that show great level of diligence and commitment to their studies. He, however, stressed that the performance of the students will in turn positively affect the economy of the entire state. Meanwhile, the governor of Oyo State, Engineer Oluseyi Makinde, has commended the efforts of the first female deputy vice-chancellor of the University of Ibadan, Professor Olanike Kudirat Adeyemo, for providing support to the state at the onset of combating the spread of the dreaded COVID-19 virus. Makinde said this at a special reception held in honor of Professor Adenike on Thursday by friends, family, and associates of the scholar at Ilaje Resort, Akoran, Onara local government in Ibadan, as she completed her 2-term tenure as the Deputy Vice-Chancellor of the Premier University. The governor, who was represented by the State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, said the contribution of the team from the Ivory Tower, led by Olanike, towards assisting the state curtailing the spread of the virus, made Oyo State one of the states in Nigeria that successfully managed the curtailment. The governor thereby described Olanike as a worthy model that young female generation should look up to and emulate. The chairman of the event, General Abdullahi Muraina, in his remark described Professor Adeyemo, who hailed from Isayin, as an intelligent woman who loved motivating the young ones to achieve greatness, saying our achievement in the academic arena is an indication of emergence of female leaders that will soon become forces to reckon with. While responding to the tributes, the honoree, Professor Olanike Adeyemo, appreciated her family, friends, and associates for the celebration of her achievement, adding that instead of being fulfilled, she believed there are still many hurdles to cross in her career. Meanwhile, Oyo State Judicial Panel of Inquiry on Police Brutality yesterday summoned police officers that handled the case of an Ibadan-based trader, Kehinde Omotosho, who died in custody in July 2020 after being arrested by police officer from Iyaganku, Ibadan, for an offense allegedly committed by his nephew. The panel also ordered the Oyo State Hospital Management Board to locate the corpse of the late Omotosho, as the police in its process before the panel claimed that the corpse of the trader was deposited at the morgue of the General Hospital, Ring Road, after he gave up the ghost.
It further asked the lawyer whose name appears on the letter attached to the affidavit to appear before the court to explain who briefed for the job after the family called 2 witnesses, Jalili Rasak and Sekinat Yusuf. The family's witnesses were led in testimony by their counsel, Toyeshe Owade, from the chambers of Afe Babalola. Razak told the panel that the officers from the State Criminal Investigation Department, Iyaganku, who said they were looking for Kabiru, handcuffed him and the late Omotosho as the only men in the house, took them to Agugu police station and immediately moved them to Iyaganku, where they were thrown into the cell around 1:15 a.m. without telling them their offense or their family where they are being taken to. Meanwhile, the police authorities have deployed 17,500 officers to provide security before, during, and after the local government election in Rivers State. The police public relations officer in the state, Nnamdi Omoni, explained that the personnel will be supported by operatives to be deployed by other security agencies. According to him, the Commissioner of Police in Rivers, Ebuka Friday, who is also the chairman of Interagency Consultative Forum on Election Security for the Poll, has barred highly placed individuals, including politicians, from going to the polling station with their security aids. Omani noted that the police will block all entry and exit points of rivers and prevent movement of persons on both land and waterways within the state from Friday midnight till after the election. He appealed to the people of the state to cooperate with the police, who have a duty to provide a conducive environment for everyone to exercise their right to vote and be voted for in a free, fair, and transparent manner. Now, on the foreign scene, authorities in Chicago released police body camera footage yesterday showing an officer shooting dead a 13-year-old Latino boy as the mayor of America's third largest city appealed for calm over the excruciating video. The shocking footage shows teenager Adam Toledo running from officers in the small hours of March 29 and then being hit with a single shot to the chest as he stops and raises his hands. Prosecutors say he was armed, although no weapon is visible in his hands in the video when he struck. Tensions over racism and policing are already high in the United States as nearby Neapolis hosts the trial of a white former policeman charged with murdering African-American George Floyd. It is taking place in the same week that a fatal police shooting of an unarmed black motorist sparked violent protests in a suburb of the city. In a new conference yesterday ahead of the videos released, Chicago Mayor Lori Lightfoot called for a peaceful response from residents, describing the footage as excruciating to watch. And that ends the world news, but before I go, the major highlights again. Oyo Police launches massive security operation on Ibadan-Ijebu-Ode Road. Oyo State Government conducts final interview to select 100 candidates for Nigeria Sao Tome Scholarship. Makinde celebrates Professor Olanike Adeyemo, hails her at curtailing COVID-19 spread. And Oyo panel of inquiry summons police officers, lawyer over trader's death. The police deploy 17,500 personnel for Rivers local government poll. And on the foreign scene, Chicago releases video of police shooting 13-year-old death. And that ends the world news for the hour. Join us again on Monday when Aloore Radio will be bringing to your listening pleasure our various bulletins for the week. Until then, I am Aboyede Ojo. Thank you for listening and have a beautiful weekend. Aloore Radio from Ibadan to the world. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo ẹ wo
aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí i nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa ó dáa àdìo láti gbẹ̀ẹ́ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí. rárá o bàbá. ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ náà ni ṣèjọba tó wá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ni ó tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì. àwọn ará abí ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni. bàbá kí là á wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́rọ̀ ọ̀sọ́kùsọ bíi náà nú ẹ̀rùn ni. ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ní kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́